Ẹ káàbọ̀ sí ààfin ọ̀rọ̀ ọgbọ́n. Abala ìtàn àdídùn òun la wà. Èmi Déwálé Adérójú ọmọ ńlá ọba ìlú ọ̀rọ̀ ọgbọ́n lolùpọ̀ tán. Àkọlé ìtàn tí à ń bá bọ̀ òun ni ọmọlára. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá ìtàn náà bọ̀, nítorí ẹni bá lọ ló bá kú. Ayọ̀bádé sọ fún Bánjí wípé ọmọlára ti gbà fún òun. Bánjí sọ fún Ayọ̀bádé wípé gẹ́gẹ́ bí òun ṣe rí ọmọlára ẹlẹ́tàn obìnrin ni ó máa jẹ́. Bóyá ó ti rí wípé o ní owó lọ́wọ́ ló ṣe sọ fún ẹ pé òun ti gbọ́. Ó lè máa dọ́gbọ́n gba owó lọ́wọ́ rẹ̀ sì ni pẹ̀lú. Nítorí nǹkan tí ọmọlára sọ fún òun ni wípé òun ti ní ọkọ àfẹ́sọ́nà. Òun ò sì lè fi ọkọ àfẹ́sọ́nà òun ṣeré pẹ̀lú. Wípé débi pé òun máa lo inú méjì pẹ̀lú rẹ̀. Fún ìdí èyí, kò bá dára kó yàgò fún obìnrin ẹlẹ́tàn. Ayọ̀bádé sọ fún Bánjí pé òun ti gbọ́. Bí Bánjí máa wòran ní tirẹ̀, ní kété tí Bánjí kúrò lọ́dọ̀ Ayọ̀bádé, ó lọ pe ọmọlára lórí ìgbóhùnsọ̀rọ̀ rẹ̀. Ó sọ fún ọmọlára wípé òun fẹ́ rí. Ọmọlára sì sọ fún pé òun wà nílé. Ọmọlára júwe ilé rẹ̀ fún Bánjí. Bánjí gbéra ó délé ọmọlára. Nígbà tí Bánjí dé ọ̀dọ̀ ọmọlára, ó sọ fún ọmọlára wípé bí òun ti ṣeré ọmọlára láti òwúrọ̀, ọkàn òun ò balẹ̀ rárá, àti pé òun fẹ́ gbọ́ ìsìn ọ̀rọ̀ tí àwọn jọ sọ. Ọmọlára ní kó ní sùúrù fún òun nítorí ọ̀rọ̀ ìfẹ́ gba àròjinlẹ̀ gidigidi. Ṣùgbọ́n Bánjí gbìyànjú gẹ́gẹ́ bí ọkùnrin láti lè jẹ́ kí ọmọlára sọ fún òun pé òun ti gbọ́. Ṣùgbọ́n ọmọlára sọ fún wípé fúnra òun ni òun máa pe Bánjí tí òun bá ti ṣe tán. Bánjí ní kò burú, òun á tún máa pè é. Nígbà tílẹ̀ ọjọ́ kejì mọ́, Ayọ̀bádé ó múra bíṣẹ́. Nígbà tó ń lọ síbi iṣẹ́, ó gba iwájú ṣọ́ọ̀bù ọmọlára kọjá. Ó bọ ọmọlára níbi tó jókòó sí iwájú ṣọ́ọ̀bù rẹ̀ tí ó sì ń fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ ṣeré. Ayọ̀bádé kí ọmọlára kú òwúrọ̀. Ọmọlára sì kí Ayọ̀bádé tẹ̀ríntẹ̀rín. Ayọ̀bádé ní òun ní ìbéèrè kan tí òun fẹ́ bi ọmọlára. Ìbéèrè náà sì ni wípé ìjẹ́ ọmọlára tiẹ̀ ní ọkọ àfẹ́sọ́nà kankan. Ọmọlára sì dá lóhùn wípé òun ò ní, ṣùgbọ́n òun ní ẹni tó ń dààmú òun gẹ́gẹ́ bíi tirẹ̀ náà. Ṣùgbọ́n òun ò tí fún ẹnikẹ́ni ní èsì rárá. Ayọ̀bádé ní ọmọlára, ó sì jọ̀wọ́ fún mi láàyè kí o jẹ́ kí n jẹ́ olólùfẹ́ rẹ̀. Mo sì fi dá ọ lójú, mo sì ṣèlérí pẹ̀lú wípé mi ò ní dójú tì ẹ́. Ibi báyìí ni a bá ìtàn náà dé ní èní. Ìtàn náà yóò máa tẹ̀síwájú. Èmi Adéwálé Adérójú ọmọ ńlá ọba ìlú ọ̀rọ̀ ọgbọ́n, òun ló ń kí yín pé ẹ máa fi gbádùn ṣayọ̀. Ọ̀rọ̀gbọ́n Group, ìmọ̀ pín síbì kan. Ọ̀rọ̀gbọ́n Group, ìmọ̀ pín síbì kan.